Njẹ opopo nla yele yele ogede sisu nlo yedo Eletumare oba to ba ye mi lo ni eye re ni o soro soro to soro da bota eni ba ku ese osi la fi ki leye leye bayi na ni a soro atare ise owo e akuku pe ye mo ki gbogbo eyin ololufe wa kaakiri agba nla aye situbu to ro bi te tin lanfani ati mo gbo akotun eto ajulawa fun tose yi ajulawa mo kiyin si mo ren telu mo sin mo kiyin si kutu awuse mo kiyin so won ran mo kiyin si gbogboro bi owo aso awan je gbadun re enle o ode odun bi si daada ale wa gege bi mi na se wa leni MC Fry ma akotun eto ajulawa nlo to ti se tan ti omo dategun laamu akotun eto ajulawa nlo to ti dori ategun ti o tun ma ba tegun wo lakade ama mo bi gele ajulawa pelu ololufe yin omo yin ayo yin oluwa kayode olagunju o ma pati eto bi eni rode iyawo o ma pa gbojo bi eni pa gbo eke emi ti mo tori yan ti mo ba won so meti odo alakofe edun mo tori amala bo ba won de mo orogun oka mo wa tori aroye mo ba won lo re datun bo mu enu e ri n bayi bi oro ni oje nru oro ni oje nsanra okunrin siba lori alaroye yin ti de akoni ba se wija o ma ba ni ja mo je bi eni akofe edun le mu de mo ti ba le guje sori eto Ilese DNC Radio ibe la tin da keke luke ta tin da bi edun ta tin ro bi owe ni number 609 West Main Street ni opopona to lo si Arlington ni Dallas ni ilu America ni ile fofun balawu to takete bi church oko ta ba n soro nipa awujo radio kaakiri agba nla aye paapa julo ni ile America ti awa gun ase yi e ma gbo ara okiti o se da wole obo o teyan ba lo won dara okiti wole obo o fe lo gbo mo ki baba ni MC Bright awa saaju awon yoku ntele wa ni this thing radio money radio TNT akotun eto ajulawa la wa gbede leni e tun ma ba wa wole e tun ma ba wa gbori wole e ma ba wa pin e ma ba wa te ife e ma ba wa te pe feran wa ajulawa gbogbo ona lo gba wa o gbogbo aye lujara patapata nle ti mo lanfani lati mo gbo eto ajulawa Ajulawa fun eyin ti te ba lanfani e le gbo wa ni ori ero itakun agbaye ta mo si www.dixintradio.com Ajulawa bakan na e lanfani lati mo wo wa kaakiri agba nla aye ni ori ikanni ibanidoro ta mo si Facebook ama tabi ke ma lo si ori ero agbinitan ta mo si YouTube ibe na e tun lanfani atupada darapo mo wa nibe na Ajulawa koda bakan na tun wa lori Instagram iroyin ayo ti mo ni ke n wa so fun gbogbo wa patapata kaakiri agba nla aye peyin pelu eyin ololufe ileise DNC radio ni wipe ileise DNC radio ati pe odun mesan gerege ta tin dabi edun ta ti wa lori ategun ajulawa pelu tayode olagunju baba wa fe sodun eyan ma yan odun ni a yan odun ayo ajodun odun kesan odun a ma yan se mo pa tin kolongo lati jo yi pe ile ise DNC radio ti pe odun mesan gbako ta tin se eto lori radio awon ololufe wa kaakiri agba nlaye ti won nife wa ti won feran wa ti won feran ile ise wa won wa se agbarijopo won won gbe awon kankan to lagbara kale awon wa ni awon koni je ko je pe awon nikan la won mo ni anfani lati mo je dodo eto tin jade lati ile ise DNC radio ajoni ti won wa lanfani lati se ni wipe won wa ba wa se app won pa woko gbogbo awon ololufe wakata won gbe app jade ni oruko ile ise DNC radio app yen o se ti wa kaakiri ta tin soro nipa re lati nkan bi osu meji ni leyin awa wo pe ni aya odun mesan ta nse yi o ye ki a se ko lapere o ye ka se ko lami gidigidi koko molede akopa nta wa gbianju lati se ni pe o ye ki gbogbo eyin ololufe wa kaakiri agba nla aye ke lanfani lati je igbaladun pelu ile ise DNC radio se owo e akuku pe ori app ta wa ni gbogbo eyin ololufe wa te ba mo pe nife wa te mo pe feran wa e ba wa download app yi te ba wa download app yi tan e ni download pe lasan o e ma download e si tun jebun e fi ebun e si fi se ifaje awange iyen la fi nse aya ajodun odun kesan ta ti bere eto lori ero agbagbe nte kan ni ta nte ma se ni wipe gbogbo eyin eyan e download app lori ero ibanisoro yin nte ba ti wa download app itan nte ni lati se ni wipe eyin ma lo si ori e ke wa lo add wa lori YouTube
ke subscribe si YouTube channel wa. E lo sori Facebook, e lo follow wa lori Facebook. Bakana lori Instagram wa, e lo follow wa nbe na. Te ba ti wa se gbugbu awon nkan wo yi tan, e kan fi oruko yin ke fi ranse si wa. Awon oruko kan ti wa lodo wa, won ti wa lakata wa, awon to ti download app wa. Awon okuruko yi la wa ma kojo ta fi yi koto idije. Eni jawo la si yi koto idije. Ola eni o, ola ode la yi koto idije. Fun gbogbo eyin eyan tojo lolufe wa te ba lanfani lati gbo eto egbeyewo ta ma se ni ojo osimi pelu Kesi Badru. Ile ise DNC radio na ni ori eto gangan lati yi koto. Eni ti oruko re ba wa jade eyan meta ototo oruko re ba jade won lanfani lati gba egberun mewa naira. Se ri pe ifa ni nta fi nse odun aya odun kesan ti ati bere eto lori ero agbagbe na. Wa ni den na penu arojo musolokun loni ojo tin lo olagunju MC Bra eto ti a fe se agbekale re loni ati yanana ati gbe sori gbogbo ero aye lujara kaakiri gbogbo bi ti a ni ikanni si MC Bra lati so fun gbogbo awon eniyan wa nkan ta mo yirewo ta si mo gbeyewo lori eto leni olawa ajolawa ajolawa amamu ngbanka ta fe ki gbogbo eyin ololufe wa o se nigba te ba ti download app wa tan a fe ke gbianju ke jo e da kun e ba wa kun eto yi kaakiri e ba wa share e tori eto yi ini o se gbogbo wa patapata lanfani atolori atelemu atomode atagbalagba atarugbo atodo ini o se lore ajolawa amamu kilawa ma nyenana lori eto loni kilawa ma gbeyawo lori eto leni ajolawa ajolawa ila pe ni iwa odaran laarin awon omo kekeke lawujo wa kilo ma nfa iwa odaran laarin awon omo kekeke kisi ni ewu to ro mo ti awon omo kekeke ba nwuwa odaran ki wa ni ona abayo ti a fi dena gbugbu awon iwa odaran yi pelu tayode ola ba ni ka wu awujo wa kaakiri MC Bra iwa adun koko mo ni ka hale mo yan ka ma dun mo huru tapi ka ma fi ya jone lona ito kaakiri agba nla aye lowo koda o wa nbi ta wa ina nilu ta wa o wa nbe na ti o ti ente sugbon won ni to ba nse nawo ni agbole imo kagun se nikan je kankan lo o buru ni bi kan ju bi kan lo ta ba wa nsoro nipa awa adulawo ni bi ta ti wa lohun iwa re ni je ije gaba idun koko mo omo la keji ajola e so lodo awon omo kekeke lo wa ni bi ta wa ti wa lohun koda o wa laarin awon agbalagba na awon nkan won yi ni a mo yanana da mo gbeyewo ona wo la fi dekun gbugbu awon wa ilawujo ita si ma fi yiri ewo ini todomode kekere ta pe ni Sylvester Oronomi ti awon elegbe re se kupa ni ilewe Dowen College ni nkan bi ose ti alutan yin gidigidi koko molede ka ma ba wa dena pe ka si ma ba da eyin won lagara to foro dara ati ni awon ojini ojogbon meji laarin wa ise owo e akuku pe e o ami ti ajo ma fi oro jomi toro oro ise ati asi jo ma yanana na awon oro won yin ase asi ma fakumu okun re yo lawa pe gbogbo tori to lori telemu awon eyan yo si ma ri anfani ati ogbon ati oye ko ninu oro na ange gbadun re awon mejeji na la pe wole Maka to pe won wole a mo lo si eka polowo oja wa nigba ta ba de lati eka polowo oja a da ke a fi awon alejo wa han won a si lanfani lati gbe won wole ajolawa le kan si mo ki gbugbu eyin ololufe wa kaakiri agba nla aye tin wo wa ni ori eto ajolawa nle jasi e ma yin ku o e ma gbe ku o a nbo in ti de won se se n ja number bi ero ata ni a ma mori dele Labala labala netu ajolawa Ti wala shambe lori ajolawa Bo se nlo be lori ajolawa Oro isi ti a si moran be lori ajolawa MC Bright fura ra re na o kere e ma ko
ajola wa pelu kayode olagunju mc bright awan je gbadun re this thing radio mani radio tntc mc bright ma da kelu kelu itori ajola wa ajola wa ajola wa ama mori dele ajola wa ajola wa ajola wa ama mori dele ajola wa ajola wa ajola wa ama mori dele ajola wa ajola wa ajola wa ama mori dele. Ajola wa pelu kayode olagunju mc bright awan je gbadun re this thing radio mani radio tntc mc bright ma da kelu kelu ajola wa ajola wa ajola wa ama mori dele ajola wa ajola wa ajola wa ama mori dele le o kayode omolagunju gidi gidi koko molede akopa ide tu baka soro soro to foro dara omo ti soro sori ile ise owo npe e o ami eyi to nse alere pupo ami ase to fun gbogbo eyin eyan wa tin wo waka kiri agba nlaye gege ba se so fun yin lekan pe ile ise dnc radio ibe latin da keke luke ta tin da bi edun ta tin ro bi owe a ni awon alejo meji ni odo wa fun gbogbo eyin te ba n lanfani lati wo wa lori mo maworan te lanfani lati ma gbo wa lori radio e ri awon alejo mejeji ti oju won gun rete rete ti won wa ni apa alaafia ati apa otun mi eni akoko ti mo lanfani lati fi han wa a je ke mo lo sodo iya wa to rawon obirin lo laye awon iya wa awon bi wa awon na ni eni akoko ti ma fi han ta ba n soro nigba ti mo ko lanfani ati ba won pade ori ero ayelujara ni mo ti gbo oro won ti kan ninu awon gbajugbaja soro soro lori ero ayelujara ta mo ti adiola fayeun ilopolowo won gba na lo mo ba de mo gba na mo ri number won mo si pe won igba na mo ti lanfani lati sumo won daada awon na ni momo wa arike akomolede ti gbogbo awon eyan ti mo si mama girl ise ti won ni akeko won ko gbogbo awon eyan ni oluko ni ise won ni oluko lati ma ko gbogbo awon eyan ni imo ede yoruba ni ile america won si to je alaga aduro alaga abere gbogbo awon to nse igbeyawo ti won ba pin won fun ise alukoro ta mo si mc won to nse momo wa ina ni arike akomolede e ba wa ki gbogbo awon eyan kaakiri agba nlaye karo le o se ode dun se dada ni mo ba yin ni gbogbo bi te tin gbo wa ti e si tin wo wa e ka ro e ka sun e kuro le e ka le e ku iya leta e seun bakan na ti e ba wo apa alaafia mi e ri arakunrin kan na to joko pelu mi ta ba n soro nipa egbe omo bibi ile yoruba ni ile america opakutele kan ni won ninu egbe na to ye pe won o se fowo so seyin kódà ta bá nígbà tí a ṣe ìwọ́de ìta gbangba fún ẹgbẹ́ ọmọ yorùbá àwọn wọn jẹ́ akọ̀wé fún ìgbìmọ̀ tí wọ́n yàn láti ṣe agbátẹrù ìwọ́de náà ta bá wọlé tí mò ń sọ talẹ́ tí mò ń pèrè àwọn náà ni arákùnrin ṣẹ́gun akínyẹmí ẹ bá mi kí àwọn èèyàn wọn káàkiri àgbọn láyé. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ ètò wa mo dé kí olóòtú àgbà lórí ètò náà ṣé àlàáfíà ni abayín
seledun o e ma idunnu mi ni lati ba ogbo yin soro lori eto yi ni osan yi e seun awon yu baba amo ni mo ni awon baba amo yan won ni ran okeke o se fun ran okeke lati ma da igege o si rorun fun iran lala lati ma da ikila sugbon ti o ba sire lu ati apena n to daju ni pe osugbo o le dawo se ki osugba mi o ma ba dawo se ina mo fi ranse pe irelu atapena igbe kun o je ka jo foro yomi to roro ka jo yanan na oro ti o njarinran ka kire igboro ba pa julo ti o si se anfani fun to lori telemu wa sugbon fun anfani en ti e n gbo wa nile olowo button mi to tun je ole otu eto mi to tun je pe amoju ero na tun ni awon na ni Alhaji Kesi Badru won wa ni di button ni awon na won tun je amoju ero won ni enikan o le si se eyan merin ti won yato won si se eyan mefa po ori yin o ni buru bi to logun orun e ni gamona ka ma lo sori eto tara e ri pe ti a ba wo ori ero ayelujara iroyin na ti tan ka kiri ke se iroyin mo bi pe akeko kan ti oruko re nje Sylvester Oromoni ni awon elegbe re seku pa won fi esun kan wa pe won seku pa bo se je pe ilewe ti omo na nlo won se won wa wi pe ke se pe won seku pa ni pe ballu lo gba awon olopa ni o si se iwadi eleyi sugba awon kan ti a fe ka ma yewo ni pe won ni awon elegbe re in lo lu ti won wuwa idumo hun ta ma si tawon oloyibo n pe ni bully ta ba ni ka wo lawujo wa ipa nje kilo ma saba fa oro ka ma dun kokomo ni bolo ti bere ti omo kekere lenje lenje se lenu ropo lati ma dumo huru moru megbe se wa ti won wu lati nu won ni abi ka le so pe iwa ti won mu lati ara obi won e je ka bere lati odo iya wa mama wa Arike Akomolede ki won yanana fun wa lokokan ijeje o ki gbogbo abiamu aye ko gbadura pe ami fowo wa gbomo sin etaro eledua oni je ki esu ko fi baye ta nroje ibi ti awon ijebi yi ti wa o po ni opo igba o wa latodo bi ni opo igba o wa lodo ileiwe ni opo igba o wa lowo omo gangan ti iya nje esawo ese eje ka kokko bere lodo obi iru ibasepo wo la ni pelu awon omo wa opolopo obi ti baba ba de tawon omo ti won dede gbo foran oko pe daddy gbogbo won ti sa eni to ma bo sabe ibusun eni to ma bo gbalẹ gbe gbogbo e iru eleyi awon obi kan mo e ma binu pe ma sun se de gesi oya won ti sora won the lion of the tribe of their family oju won a le omo oni le sumo won koda obirin gan iya ti o ba si ibasepo to dara laarin iya atomo awon omo yi won koju orisirisi nile eko laarin egbe koda nile ijosin idi ti mo fi so pe opolopo obi nje tomo wa ba wole de nje an bere pe bawo ni lewe loni ki le ko leni ki le ka ki lo je ki lo mu ta lo re re gan oya so bi ojo eni bo se lo fun mi opolopo igba emi gege bi enikan tori iriri temi ni ma fi se apejuwe ti awon omo mi ba ti le eko de mo ma nyi ori bagi won po ti ma da sile mo fe wo pensu yi emi ko ni mo ra fun e ni bolo ti ri to ba ni kilode to bere ma so pe mo ya ma so pe mo gba o pe ko to di wi pe ikan nu won woju mi o so pe ah ah e ti egberi wa je ni gbogbo eko te n ko wa eko bibele ati gbogbo e ai mu ko ni nkan eye ni ka ma da bagi wa sile mu amo ti mora won ti mo pe ti mo ba mu kini idele ni bi be te a ba nse awon akiyesi won yen omo to ba wole de ti o ba won to ku jeun to lo da joko tinu re odun nje ati e n wo wi pe ah wa ki lo se ti gbogbo awon omo to ko ba si nbe se o si nkan kan emi ni ya re emi ni mo bi o o le ba mi soro o le fasiri le mi lowo ki lo nsele gan ni bi temi ti ri ti ta awon obi miran o si le ma je wi pe ti Sylvester ri be o amo
omo mi gan a mu mora be ba bi gan ko ni so nje an wo awon omo yi ton ba wole de boya won ru boya n gba mi won o jeun boya won da se gugu awon nkan won yi gege bi obi ka ma fi gugu e sise lo ka ma fi gugu e kowo le tori iru eleyi bi igba to je pe eyan ko owo ribiribi sile o si ti omo re se enu ku mi so pa awon obi yen ri be ti a ba kin se akiyesi owo nikan ko iyen be boya kin danu duro na o je ka lo si odo arakunrin segun akinyemi e re pin gba ti momo wa nsalaye ona meta ni won ya ona ran si won lo wa lowo obi o wa lowo omo die si tun wa lowo lewe e je ka foju bi wo nigba ta wa lewe nigba ti wa ta wa nkekeke awon asa kan wa ti a deba da ba lowo awon baba wa to pe won si fi ko wa dagba e je ka wo pelu awon omo ta wa nbi se asa yen so tun wulo fun awon omo sin won si sko wa asa wi pe ki omo kekere atagbalagba jo ajo ni gbolohun aso won ni ba tagbalagba ba jebi won ni ba wi loju e won je ko ye wa wi pe won ebu agbalagba won iragbara fe koda ti be agbalagba ba se omo eke ni o tun se opolopo en yo tun bebe opolopo gba yi ni o je pe gbogbo nkan ti won ba se fun wa gan a ni lanfani ati so nje ru awon asa yi se o wulo lasiko yi to ba de wulo kini alebu ta le fayo pelu bodi oni seri a ni akoko mo fe so wi pe mo ba awon molebi awon ebi se festa aba won kedun lopolopo gan tori n to sele se won yi ko si obi to gbadura pe ki ru e sele so adura mi se ni pe o do wa ni fowo wa gbe omo se ami ka pada sori ibere ti olotu bere gege bi atokun lemi olotu lo joko ohun e se gege bi engine ninu radio alajikan e se atokun gege bi enikeji mi si so seyin won ni ona meta ni nti a nsoro nipa re yi pin si ṣugbọn ni akọkọ emi fe focus sori awon obi gege bi etimo awon eyin agba yoruba na le ma nso wi pe o se bi owe o e foriji mi eyin agba te ba ngbo wa owe le mo pa ni pa yan eni wi pe ile bayi oni ati ma nke soro de opolopo awon nkan to nsele laarin awon omode omode wa lode oni opolopo re ta ba wo dada a ri pe ati inu ile ni opolopo re tin bere e sa wo idi ti mo de fi so be ni yi te ba ri opolopo awon obi wa ni ode ayesin in fact pataki lo awon ton ba je pe boya obi won je highly placed individual in the society ka fi se bi oloselu oloselu ologun olowo igba mi te ba ri obi mi to ba nbo nle in fact to ba ti e ba elomi soro laarin ona to mo won wa nu moto pelu won e wo pe ah se ko se yan lo da won te n ba soro yi na so that tendency that aggressiveness is already imbibed o ti wa ninu awon obi yen so ti awon omo wa ba n wo nti a n se nta awon obi se n gba mi o ma n build up over time o ma ma pọ si to je pe o ma de bi ko je pe ibi ta won gan ibi ta wa ro pa ba de gege bi obi ibe la won mo ye ti ma wa bere ti won so idi ni to bi je pe awa obi ni ma ro ni opolopo ona gbogbo nti a ba n se ni opolopo igba gbodo ma wo wi pe nje a n apejuwe to da ni apejuwe to da are we leading by example obi mi to ba dele bayi iyawo atomo gbo won sadanu ni lai so logun awon lion of the tribe of their family ni so ta ba n wo pe kini n to fa iwakuwa ta awon omode yi n hu number 1 agbodo oko wo pe kini o n sele lati inu ile ti won ti jade gan iyen e kini ikeji tun wa ni wi pe peer group egbekegbe nbi ta ba ti n ko egbekegbe a mo de ma so nti mo fe soro yi lori ero bani soro yi ni oni te ba ri awon omo to wa ninu boarding house ninu ilegbe ti won kun awon omo ilewe papo si orisirisi omo meta lo wa nbe ikini awon omo to ye pe obi won o laye lati toju won won a kuro ko won si be pe kelomi ba mi toju omo mi kan ba mi ko leko ikeji awon to je wi pe oro omo yen gan ti su won won le control won mo ninu ile ara won won a mu won lobe
boya tan ba de educational institution won keko be won akeko awon ogan ba won ko won ipele keji lo ipeji keji ni e ipele kata wa ni awon to wu ti won ro ninu okan won pe tan ba ton mo won ba lo si ilegbe lati keko wi pe omo won yo da o ma dara ju awon omo to lo si day school lo araye lati kawe be ni won araye lati ko won a di moju to won so ona meta to pin sinu and te ba wa wo ona meta ta yi a ma ri wi pe the educational system ni bi ti won mu won lo yi o gbodo wa able lati balance am meta ta papo ti o ba sele ti won ba le gbianju lati je ki awon ipele meta ta yi ko gbe po ni irepo there will be conflict and that is what leads to what we call bully in the educational system. Eseun. So ma duro die ni bi bayi na. Oda. Fun gbogbo eyin eyan ti o nwo wa kakiri agbon laye. Ilese DNC Radio Ibelawa. Akori nta n gbe yewo lori eto leni ni iwa panle iwa odaran lawujo awon omo kekeke ni awujo wa. Kini ewu to nmu dani kisi ni ona bayo si gbogbo awon soro yi e je ka lo si eka ti lewe kin pada sodo momo wa ese nigba ti omo ba de lewe so je pe gbogbo won gaga bi alaye ti arakunrin segun apin yemi se so fun wa nsin pe orisi meta ni won pin si awon meta ta yato si pe won pin si origun meta won awon kan wa to je pe baba won olowo ni baba won awon kan wa to pe baba won kola kosagbe ni awon kan wa to pe ilewe ijoba ti o si eda je ke gbianju tori eko ni opa kutele ti je ko mo sori re lojo waju je ke mi na gbianju to pe ko lagbara kankan ta mi teta ba pade awon to je oluko awon omo yi won mo baba won ipe baba eleyi olowo ni baba eleyi kala kola kosagbe ni emi ebi opa wa de yo bo ni idajo ododo o se wa to ba je pe gbon mi si omi o to wa laarin won kini ipa ti ilewe le ko lati je pe ki awon meteta yi awon gun meteta ti pe awon so yi aleku won papo to je pe a fun won ni itoju bakan na lai ni je pe aparokun ogaju kan lo e se atokun mo ki alagba segun akinyemi eku atotonu se ri gege bi alaye ti mo koko so saju tori oporo kagbo a fe soju abenko lori isoro to sele yi a de fe tun so irongba wa gege bi awon ona abayo eyin wa mu wi pe ona meta ilanu akoko awon abi mo ma wo awon ilanu keji ohun ni wi pe ogbogbon lagbalagba fi nsa fun malu omo yi ko to yawo eje n lo ju sibi ti awon miran ke wa wi pe mo fe ki omo mi ni eko to ye koro ko wa labe iru awon omo meta to npade me ni gbogbo bi lagbaye be na lo wa o le je le ijosin abibi kibi amo ipa ti ilewe ni mo fe so nipa e mo ni anfani lati je eni to je eni to keko gboye ise oluko mo se NCE mo se BA ed ko to wa di pe ayan mo gbe mi wa sapa bi mo bere lati bere na ni kin to kin se pe mo wa lati polongo amo awon eko kan wa to je wi pe eni to se BA English ati eni to se BA ed English iyato wa nbe awon ile eko yi ti won so won gobo ifun lati ba wa toju awon omo gba won ko leko yi nje won gba awon osise to muna doko ti mo ba ni osise to muna doko e le fi eni to se NCE to tun lo se bachelor's degree in education e le fi we eni to kan lo se BA English ton kan pe wa ko wa ko iyato to po lo wa nbe amo opolopo igba awon to je olowo ti won je preparatress preparator director ti won lowo lati gbe ile ise ile eko kale won ma n wa awon osise to je pe won kan san wo kekere fun lati je oluko tabi lati je adari ki won le ni ere
eni to ba fe ko ile iwe ofin ye ko wa to de won wi pe nkan bayi is there anything like guidance and counseling do they have enough rules and regulation won pe kini kon ni supervisory practices and procedure mo fun e lowo ko lo sise nje mo pada wa lati wo wi pe o se ise yen bi mo se fe abi o se bo se ye ko se awon kan won yi ohun lo mu alebu ati awon abuda adani ton je ki iwa ibaje gbero si niru awon ile eko be ti o ba je wi pe awon to ni ile eko won ri daju wi pe gbogbo awon osise won won gba riba ti awon oloyinbo npe ni bribe lowo obi ko bi pe enikeni ta ba gbamu ki n se pa ayo ni se nikan a fi se won se mo pe iru eleyi ibadogba wa laarin ko so mo talika ko so mo lowo kini di tan won mo yi fi wa nibi eko ni won wa ko enikeni oni lagbara lori won tori ti e ba wo mo wo awon nkan orisirisi mo si ti gbo orisirisi nipa isele yi enikan lo pe lati oke ohun nibi lo pe won na house master ti won kokko pe kaka ko so wi pe nkan bayi lo sele leyin ti won ti paro pe o gba bolu kan lese ni o bere si ni sunkun ni omo yen wa pe principal another pe eni yen wa pe principal school o wa so awon oruko ti omo yen da ko to gbe mi mi o wa bere si ni screenshots awon omo ti won lo pe wa yen ni won fi roju won mo fi da yin loju topolopo ba mo won ti ko awon omo yen si atimole ati awon house master amo awon to gbiyanju ati fowo bo iwa ibaje yi won ti gba riba ni won ti je dodo won o le so dodo won ti je dodo won o le so dodo oda e je ka lo bayi arakunrin segun akinyemi e je kin wa lodo yin momo wa salaye fun wa pe louto awa ti gbo pe owo ti be awon omo marun ninu awon omo ti won lo sise yi koda meta ninu awon oluko to je alamojuto won je mejo nti mo fe ke salaye lori ni pe ta ba ni ka wo eto dajo orilede Nigeria ati eto banidogba tabi sododo tabi ka se nkan bo se to ilana bure lare ikan gbodo jukan orilede Nigeria se gbogbo awon nkan ti ati ri seyin wa e je kin fun yin ni apere ni nkan ni odun 2019 ini gbajugbaja ajinigbe ti wo pe oruko re ni Ndume ni ile Taraba ti o pa eyan to osise olepo kan to pa to gba bi 100 million ni account re to gba BVN ibi ti awon olopa ti mu lo ibe le awon osise ologun ni won ti tele won won si yin ba pa awon olopa meteta to mu won si tu odaran le olopa tun pada mu odaran yo won tun pada te o si jewo pe awon osise ologun to pa awon olopa yi eni o tu ohun le bi a se nso yi lati odun 2019 alolari o arabo won mo nkan yen ti o ni se pelu awon to lagbara ewo iskilu wakili si won mu enta mo nipa ile ejo ni pe ton ba gbe eyan lo si ile ejo ti won ba sun ejo si waju lati ejo ti won ti so pe won ti fi si ahamo il a ri pe won pada gbe lo si ile ejo lele keji lati gba na mo koda won gbo pe ile ogba iwon ti won fi si won ni won ori mo daaro yi sugbon ile ise olopa won lawon to ti mu awon mejo nje ni gbagbo yi pe idajo ododo yo sele pelu awon afiwe to ti sele seyin lori ile Nigeria ah e se gan ni ibere nla ni ibere te bere yi sugbon ni inu ogbogbo agbodo ma ni ireti fa bibeli ni pe ki a ma ni ireti so ta ba wo ogbo opolopo nti o ti sele seyin ni orile Nigeria ni ta ba nso nipa eto ise idajo ododo o wa very glaring o da loju gbogbo omo Nigeria ati fe mo wi pe ko si eto idajo ododo kankan to wa ni Nigeria nitori ofin Nigeria ati ri wi pe talika na so ofin fun ko ofin Nigeria to ba de olowo tabi en to ni to moyan isa o ma doju gbogbo eru ni ah ikan wa ti ma to je o nsele lowo lowo bayi na oni case ti
Mr. Timothy to sele ni ile ife Adegoke a gbogbo wa la gbọ be ejo na se lo a si mo bi tan ba de in fact a ti wa gbọ nsin pe won na ti da olori afurasi afurasi na sile pe ko lo gba toju which mi mo boya ti ri bi to ti da talika sile pe are o ya pe kan lo gba toju bi to ba wuri afi to ba je awa ta lowo lowo ni society ni Nigeria na lo ma nsele si abi awon awon tan lowo lowo lo ma nsele si so a mama try lati console ara wa adema wa optimistic pe idajo dodo yo sele na ni because ko si opolopo gba a kun fun adura na ni sugbon a ma gbianju lati tunra wa ninu ka ma ni ireti wi pe idajo ododo yo sele sugbon lori case Sylvester nkankan na wa to je pe awa ti a je omo ilu a ma nse awon nkankan to je pe o ku die ka to pataki julo ta ba soro nipa awa ti a gbon safefe o ma nsele wi pe ti isele ba sele laarin bi osu kan to su meji a pariwo e a akurasi a ko enu si a ke gbe si bo to ba ti wa di bi osu meta osu mefa gbogbo wa ora file yo lo bo ba se won bo ba se won na se ani wo a lolari ani gbianju lati wo ababo oro na so emi a gba gbogbo wa niyanju gege bi omo Nigeria ti gbogbo wa ta ba ni ori ofe lati ba gbo nsa fefe wi pe awon isele yi a gbodo janu lori e because ti abaja lori awon ijoba na mo atawon oloselu atawon tan lagbara yen mo pe tan ba ti pariwo a dake tan ba de ti dake n to ba wu won na le se si awon isele yi so awa na ani ise ribiribi lati se lati mo lati wi pe a soro lori awon isele yi ni e gbogbo igba so da nitori ide yi won o ni le ko danu won o si ni se ni bo se wu won so how they ri idajo ododo fun gbogbo awon ti won wa involve ninu case yen so o je bo se je lori for now fun gbogbo eyin ololufe wa tin gba wa kaakiri agba nla aye papa julo eyin ti en gbo wa ni ori app to je pori radio le tin gbo wa e lanfani lati mo wo wa lori mo mo woran se nlo nbe lori ajo eyin na lanfani lati pe wole tabi ke lanfani lati te ateje ranse lati berebere lowo awon alejo wa ta pe ro isi ti a si moran iwa odaran laarin awon mo kekeke lawojo wa kini ewu ti o ba de kisi ni ona abayo lati dekun e mc ori ero ibanisoro wa oyi pada ti e mo npe wa si e ma ko na ni 817-717-5685 lagunju le kan si 817-717-5685 this thing radio mani radio tn eyin ti e ba lanfani lati pe wa wole lori line yen direct line yen na bakan na e le pe wa lori whatsapp tabi te ba wa lanfani lati pe lori whatsapp tesi lanfani lati pe latori ero banisoro ta te jade yen lanfani lati ti ate jise ranse lori ero ikani banidore ta mo si facebook a ka ibere yin sita fun awon ojogbon wa won o si ba wa fi oye gbe won o si ba wa fi oye salaye e ajolawa ama mo bi dele aje ke mo lo si odo yawa arike akomolede eyin gege bi oluko te si keko nipa bi a se nko awon omode eje ka wo bawo lo ye ki ilewo ta ba mo ta bo ni boarding school bo lo si ye ko ri to fi ja wi pe awon ajalu bi bayi o ni mo sele si awon omo yen tori o je nkan iyalenu fun opolopo obi ati awon omo agbaye wi pe bawo ni awon alamojuto ti won mojutu omo o se gbo igbe won ni awon marun na de bi pe won na doju bole ni nkan bi alelago meje o ye bo lo se ye ki ilewe o wa awon alamojuto melo lo ye ko wa bo lo se ye ki won sumo won to o da pe ta ba ni ka foju yen wo awon ilewe alebu ti won nu sugbon bo lo se ye ko wa ti rube o fini sele e seun olot atokun na aye oni gbohun lenu yin ko ni gbohun lenu gbogbo wa oro to sele yi
o je wake up call itaniji fun gbogbo wa atobi atawon ton da ile eko sile ati joba nje ofin ati ilana wa wi pe ti omo ba pe mewa tabi medogun ninu yara ibusun tabi ninu yara ikawe iye oluko bae lo ye ko wa nbe nje won ti e gba wi pe awon kan ye kan ma sise lale kawon kan ma sise ni ojumo tabi to ba je pe house mistress tabi kan je pe ile igbe alagbeka be ni idi ni wi pe ti supervisory practices and procedure ba wa to je wi pe eni to n super yen gan o tun ni oga super ti o tun wa wo ohun gan fun re pe nje o n se amojuto awon omo ta ni ko mojuto tawon loyinbo n pe ni check and balances be ni iru eleyi yo je ki opolopo igba awon ile iwe won yi aladani won yi owo ati riba ni won fun awon asoju ijoba to ye kan wa wo won gbogbo e na o papo o ni esun ti apaja ajako ina opo mi omi omi ko omi o mo ti gbagbe baye nse laye ojo un nkan kan lo lead si nkan o ye ko je wi pe ti na balawo koni goki odo be ni e seun atokun akoko eni ti o ba da ile ilewe aladani sile o gbodo ni ofin ti ijoba mu ti won gbodo tele o gbodo ni iye omo to gbodo wa ninu yara ikawe tabi yara ibusun to ba je boarding gbogbo nte nson o ye ki ijoba o mo nje ijoba n wo ko to di pe o fi on telu fun wa pe kon lo da lewe ile opolopo igba won alawon lo fun yen awon asoju won o gba riba won si fun won laye awa ta ba si fe so to pe a fe lo le tori gbogbo eto ajo la wa yi na o so mo awon iroyin buruku ta n gbon nile to je wi pe ko munu eyan dun ko mu koriya wa ko mu keyan ti e fe so wi pe mo ko mo lo mo ri opolopo awon idile nile alawo funfun ta n gbe ni bi to je wi pe won ko awon omo won pada lo le pe ki won lo si ru ile eko bayi ti won ba ko gbon ti won ba se gege ba se bi alagbasegun akiyemi se so lekan pe meta ni elomi an so wi pe ah omo yi o dabi pe o ti fe ba awon yan mi rin lo mo fe lo le ko lo keko le die nje ifokan ba le wa nigba ti o ba ti si ofin toto to ye ko wa ki eni keni to le se ru nkan bayi o ye ki ofin wa to de won ofin to de won yi won gbodo tele ko ye ki eni keni gba riba nigba ti babo lowo ba de to ko omo meji meta wa to fe ma lo to wo oluko pe gba egberun koda won ti e tun le ma fun won ni naira kan tun fun won ni dollar owo le okere koda bomo un beyan lori ogomo soranka dede ni omo nla o fe dapo fe farajo n to sele na won ni gba ti won lo rojo lodo oga lewe won lo oga lewe so pe kun omo yen so pe kawon openu mo pe kawon mo so be mo koda won ni won awon ore sylvester awon egbon re gangan ipe ayewo phone ohun pe bo lo se fun omokunrin ni phone re tin gba number won no won so pe oga ke se ntawon gbe wa lele oro omo yin lo gbe ona to fe ten so ife fara pe die n to sele nigba na gbo awon nkan won yi n to ti baje ko sese bere ka ma dukoko momo ka ma se gbogbo awon nkan won yi o ti bere ti pe o kan je wi pe degree by degree ni laye ojo n fa awon to lo boarding school to ra awon obi temi o jemi o lo boarding awon yen nigba yen ton ba ti yen so pe won bully won boya won gba provision won lo foso mi kunle ka wo soke debi to si wa buru jai debi pe a nlu omo eyan marun lori omo odun mejila e ja wo ori sylvester le sylvester lo ta siri won won tin se tipe o wa di wi pe e fun omo ni nkan loro mu e sin hale ma won to ku pe won gbodo so akoso ile eko yen na won de tun dogbon lati fe bo iwa ibaje yi mole e mu opolopo ipalara ki wa se wi pe ifarapa nikan
these have a lot of mental health issues. To je pe ti omo mi ran ba survive lati jade kuro ni school yen to ba di ojo waju to ba dagba to debi to tin sise ko gbadun ki nse gbogbo awon to wa logba were nikan ni were o oda pe iya wa adike ja ibi ti mo nlo ibere ti mo fe bi alagba segun akinyemi na nu pe omo ti won ba dun koko mo ti won fi yaje lo laito ai san la ni ninu opolo ni ojo waju ipa wo lo ma ni ninu gbese aye e boya ni lojo waju ati ninu rin yajo se ga boya for odun marun ni won fi lo fu wa ni lewe ti nkan yen fi sele si leyin odun marun se ma pari sibe ni abi tun ma tele won nipa irin ajo gbese aye won ipa wo lo le ni lori omo ton ba nse ru nkan bayi fun e se atokun fun ibere ti e bere yi ibere nla ni funra mi gan yo ma fi ara mi se apejuwe ngba ti a ba nsoro nipa bullying ni educational system wa fun ogun olorun mo je akeko nipa eto eko gege bi iya na se so ni eko I have my bachelor of education from lati obafe opin awolo university so o fira fun mo de se a lot of research especially nigba ti mo wa ni dorin nigba ti a fe ko iwe akojade nigba ti a pari o je ikan kan pataki ti mo se a lot of ise le lori nigba na so bullying is a psychological issue ni in fact mo ton ba bully ko se po ni kan gan ni o ma wa affected in fact awon to wa ni environment during that bullying they have awon na ni some aspect of that effect on themselves and emi gege bi enikan nigba ti emi na wa ni high school mo in fact o ti epo gan se lewe lati le tin lo ni abi no ati le ni mo ti lo sugbon n to de ma tun buruju ta ba soro npa bullying wi pe iha ti awon olori ile eko yi ti won ma nko si bullying Emma was surprised pe ero mo ti won bully to lo fejo sun oluko instead ko oluko ko pe awon eyan yi kan ba won wi eni was surprised pe awon gan tun ma pẹlu darapọ mo lati ma bully omo to wa fojo sun to ba so fe nikankan be ejo e ti poju won ni ko is a psychological thing and the effect is not ko kan se pe ni igba to sele yen nikan in fact effect bullying o ma was o po gan lori bi omo se ma se daada si ni ilewe and then leye kin so ile na ko se ilewe nikan ni an tin bully omo in fact awon obi mi wa pe the way ta won gan fi bully omo won ni inu ile oju ti ile eko lo eh boya ke ya ko bi ya se won se ko awa yato boya won ro pe boya won se ko awon gbata won wa keke la won se fe ko awon omo won se won gbata wa lewe koda to ba ngba awon ya wa mo ranti ta won fa fe jade lo sita idakeji ni iba wi ma je wa ni kayode mo jade lo bayi o to ba to be to ba pe mi mo bi o mo fa bo mo gbalẹ ko gbogbo awon ma aburo re atawon ore re ke wa kun ojo ke wa mo sere to ba wa de kin ba wa de ke won so mo pe fabo won so fun pe gbalẹ to ba to be mo gbalẹ to ba to be mo fabo ko wa ko gbugbo awon ore ijo ke mo sere ke danu leru mo nbo wa bo awon na ti won gba ti won to wa nu obi mi na wa nlo gege bi n te eso so o wulo pelu awon mo sin gbon nkan iyato to wa nu ti awon obi ati tawon ekeko ni wipe awon obi wa won se out of ignorance ni won ko eko nipa ba se nko se o ni ipa lori awon ti won lo ngba na awon ti won fi kini yen ba wi so nipa lori wa se pada daada ni abi pa o ni ipa atokun itu e je ki so ejo fun yin te ba ri opolopo omo ti won raise ni aye atijo there is one thing ti ko ba se pe nigba ti an dagba ta wa able lati break awon bad barriers yen e ma ri pe opolopo omo mi gan ko le woju eyan loke ko soro and those ara won psychological effect of bullying. Once you saw pain to down, no quick yak, but come, come, would you act balagba? You could come on, but aren't you required that banner? Ara, one is Ara, why she shake or come, see, I will be washy, lie it by any. Oh, my two Ashana, Sari, Asada, Ashabusba, I won't come one in no assa, they pay only limit. Only between one dasi, or see us at a nichiko see that kidiasa. So to ba jasa bo se jasa yen na only limitation
opolopo awon mo wa to je pe o ye kan ti yan kan se dada kan ja toro ni pe an ba eyan soro an se orisirisi nkan to je pe awon iwa ti an wu ta n pe ni asa lo ti o ti limit won ko je ki won le ni boldness yen iberu bojo yo je kan le ti won wu won lati di be na lo de nse re ni lewe when you tabari omo ti won bu ni gbogbo igba o ma yo ninu bo se nse dara si ninu ile iwe koda omo mi o ni le nawo soke lati bere nti o ba ye lowo oluko bo omo pe to n ba bere erin ni gbogbo omo awon omo yoku ma ba mama de ye na ma fi se sugbon ibi ti mo lo gangan ni wipe gbogbo ile eko lo gbodo ni ta n pe ni anti bullying policy se kini akosile to wa ni ipa bullying bibu omo fi omo se yeye ninu ile iwe idunkoko mo omo ile iwe kankan ti o ba ti o ba ni is a major disaster ni Nigerian educational system oda mo nbo a fe lo si eka polowo oja wa ta ba pada de a mo lo si abala to kan ni ori eto ajolawa fun toni fun gbogbo eyan wa to nlanfani lati wo wa kakiri agba nlaye eto ajolawa ori e lawa en ta sin gbeyewo ni iwa ipa nle iwa odaran laarin awon kekeke ipa wo lo ni lawujo kisi ni ona abayo anbo ati de anjanu bo bi eru atare ti en teti si mc prime ma da kelu ajolawa ama mo bi tele Ajolawa, ama mori dele. Nle o kayode, omo lagudu. Gidigidi koko molede, akopa ide tu baka. Soro to soro dara, omo ti soro sori ibe. Ise owo e akuku pe e o ami eyi to nse alere pupo ami ase aki gbogbo awon eyan wa kaabo pada si abala to kan ni ori eto ajolawa nti a kan ro gbogbo eyin ololufe wa kakiri agba nla aye si ni pe gbogbo eyin te ba ti lanfani ti funran iba ti de odo yin tabi te ba lanfani lati wo e ba wa pin kakiri e ba wa share ko na yin lowo ko na yin nkan kan anfani teyin na le se fun awujo niyan bo la awujo wa se le yi pada gbogbo wa la jo ni ise ta ajo se nta wo se la wa nse yi nta yin na ni ise te le se lodo tin ni pe te ba ti ri reto bayi to le se awon eyan lanfani e share ki gbogbo eyan lanfani lati wo kun ogbo kun si se odiwon le aye wa a je kan pada sodo alagba segun akinyemi a n soro nipa iwa odaran laarin awon omode ka ma dun koko mo ni kini ona abayo kini lojuse obi laarin iseju meji kini lojuse ilewe tomo bana ba nlo kisi lojuse ijoba e se atokun eto ojuse obi o po bi ma kan so die ninu e ni ikini awa obi agbodo mo wipe awa gangan ni eni akoko ti omo nko eko lodo wa Ile iwe akoko to mo koko ara obi in fact so eni gbogbo opolopo iwuwa si tomo ba nwu lopolopo igba ara obi na ti ma mu opolopo to po junu so awo obi agbodo ri yen pe to aba fi omo si boarding house aba fi si day house agbodo fi ojuse wa sile a si le fi ojuse wa se ti fun teacher lati se ikini niyan ikeji ti ma so nipa ojuse ile iwe o ti di dandan ki awon ile iwe wa ta ba nso nipa idunkoko mo mi awon ile iwe wa gbodo ni akosile ti o ma ti ko ni gba idunkoko mo mi ninu mo ni ninu ile iwe won ka so ni ti English anti bullying policy it should be a compulsory part of the educational system
in fact ta ba lo sisun to ye ka ma ri ni pe o gboro se le o gboro se le o ye ko wa kaakiri gbogbo ina ba ile iwe ni ya to suppose wa nbe o ye kin won ma mu lo kun won ma se yayewo re lori ni kan ma ri ju e be lo ka kan le mo giri ni kan ikeji ti ma si so na ni be to di be awon lewe ti won ni boarding houses yi o ti di dandan gbodo ma kan ma ri pe awon oluko won won lo lati ma se nta npe ni continuous education. There has to be a way they will refresh their memories about all this anti-bullying policy. In-service training. They have to do compulsory in-service training. And this, yeah, oh my old brother, je pelu awon ijoba na. So yeah, mo mi lo sodo ijoba. It is about time to ye pe ijoba won ma make sure pe to ba fe da ile iwe adani sile. To si fe ni ile iwe tan ma ma gbe ninu ile iwe o gbodo ni akosile ofin tan gbodo tele ti won si gbodo mulo o je bi o se de ma me nduro nbe na oda eseun iya wa mama wa rike akomolede odo yin ni mo wa nbai eyin na ni e si ba wa so lenu kini ona bayo si gbogbo awon soro yi ki loju se obi latodo tin yin gege bi mama te tun je oluko ki sin ni ojuse ijoba kini ojuse ile iwe lati je pe ka le ran awujo wa lowo ti aye pada rere yo fi de ba awon mo ta si ni igbekele won ninu won ni eyin wo la ojo waju e se atokun e se alagba kiyemi engine ninu radio agbagbe yin e se pupo ah le akoko oto fun wa amo akoko obi nje aje ore awon omo wa nje awon omo wa le wa ba wa ki won si soro pelu wa pelu ifokanbale wi pe mama mi lele leyin olohun obi mi lokan nipa bayi koni si afipamọ kankan obi gbodo je ore omo e tori mi o fe ma tun awon koko ti oloto ati enikeji mi ti soso nipa bayi o ma je iranlowo agbodo je ore omo wa agbodo je apejuwe to dara ki n se owo nikan ka se ojuse wa gege bi obi nipa pi bere ki lo se o ki lo je ta lo re re ati be lo omo a le so pe nkan bayi ni mo doju ko ni ile eko tabi ninu ara mi tabi nkan bayi lo nse mi ibaje wi pe iru eleyi tin waye ni omo yi o ni beru de bi pe ohun na o tete jewo pe nkan bayi lo sele sin mi to fi de orun kọlọn ba wa se aforiji iyen be ekeji nipa awon ile eko ta nda sile ijoba lo je bi o e wo mi ke tun mi wo ni gbogbo bi te ba tin wo mi ebi to po wa lori ijoba ti ijoba wa ba se eto to dara to ye fun eto eko fun awon omo wa ni gbogbo awon to lowo lowo ti won da ile eko sile yi boya won ni ni anfani lati ma gbowo gobo ile lowo obi lai toju won so ijoba ati ileewe mo so won papo ti a ba ti e wa ri eni to ni fe to ni oye to keko gboye to wo pe emi na fe ko ile eko fun awon omo ati adagbe ati awon to nlo kini awon ofin ti alakale ti won gbodo tele nigba ta la ofin kale nje won tele orisirisi awon eto ni awon to ni ile eko gan le ma se ti o nse latowo ijoba ti o ran iru awon iwa ti o dekun iwa ibaje bayi lowo anti bullying policy ki n se yen nikan eni to ba wa ru ofin yen won gbodo fi jofin ki won je kon mo ni gbogbo igba ni won gbodo ma ran awon omo yen leti pe bi enikeni oluko ni o osise ni o akeko ni o senior ni o to ba bully re ma di enu soro jade bully ni na nikan ko nigbo amiran won fi pa ba won mo mi sun ti won o ni le so nile nigba mi won se orisirisi nkan pelu won amo ti gbogbo nkan yi ba ti wa nle ton ko lorin ton pa lowe ton so lena awon na ati mo pe nile iwe leyi o le se ko mu je o awon omo na to nwole ti mo pe nile to ba ba mi dan wo ti mo ba fe jo re sun kele se kini o gbe o eseun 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 ma da kelu kelu to ajola wa ajola
alagba segun akinyemi a dupe pe ape yin ilese dnc radio loni ti e je wa o de da wa loju pe ta ba tun pe yin nigba mi e tun lanfani lati je wa e ba wa dagbere fawon eyan wa nle e se mo fe so pe fun gbogbo eyin ololufe eto dnc radio e se gan pe e ngbo wa ni gbogbo igba ejo e ba wa ma follow won lojojumo e ba wa subscribe si dnc and Olorun wa ma wa pelu yin o iru ayo la ma gbo si ra wa o e se gan ni bakan na ya wa arike akomolede ti gbogbo eyan si mama gold e ba wa dagbere fun awon eyan wa ninu wa dun pe e darapo mo wa ni lese wa o se je pe odu ni yin okiti eleyi ke se akota obo fun yin lori eto yin adupe lora fun lese yi gan e ba wa dagbere fun awon eyan wa ta ba de pe yin gba mi o da wa loju pe tun je wa o se je pe ye owo yin di adupe lowo yin pe e da wa lohun ati ele wa to gbogbo eyin ara ile nibi kibi te tin wo wa te tin gbo wa ani fowo wa gbo mo si araye oni foro ti wa se arikogun dnc radio number 1 niger community radio lele e seun ti won fi kale si arlington texas ni gbogbo america asaju awon yoku n tele e ma se kini e ma wo won dede e ma wo wa dede e ma tele gbogbo eto wa ti to wa di pe mi fi eleyi se lo ani lo bi ejo to lo ti ode sale omi ani lo bi konko to lo ti ode sale odo pepepe bayi atepele sentena awala ma wa eyin la o ma ba oni fe lomi se yin e seun e cheun cheun bi oju ona e cheun cheun ti wa la san be lori ajola wa to adupe lowo gbogbo eyin ololufe wa kakiri agba nla ye pe tun darapo mu wa lori akotun eto ajulawa fun toni pelu ori ofe olohun ati atileyin gbogbo eyin ololufe wa o da mi loju pe a lo leni a si tun pada ni ejo mejo ta ba tin lo loni awa la mo lo eyin na lati tun ma de ba pepe bayi na ni owu saro a mo lo imi a ma ni mo de mo ge pe npeju bayi na ni alafila ologe kin o ni ge fila koko ja pe npeju te ba re n to ge fila to ko ja pe npeju ori se eyan meji ni ti o ba so lotutu asenin kan rolu lori ko tun to wa digba mi ta tun pade ni ori akotun ajulawa ewo nko ni se yin.